ẹ̀yin ìlú ọ̀rọ̀ ló délẹ̀ yìí o ogun takọtabo ni o ó ti tún ṣe rí dé o ṣé ẹ mọ̀gbà tó gun ti jà wá gbẹ̀yìn. ó ti pẹ́ ó sàn díẹ̀. wọn ọmọ ìbí ọmọ yìí ń gbà náà lọ́hùn-ún. àní láburú mọ́ àṣẹ o ayé bàbá mi lógun ti wáyé gbẹ̀yìn bàbá ṣe wá ṣe ṣe ọwọ́ tá a bá fi jẹ́ tógun yóò tún ní lọ ṣẹ́bùrú wọlé torí wọ́n ti má roko wá o. Adélé ẹ̀yin ìlú ogun àwítẹ́lẹ̀ wọ́n ní kì í parọ́ tó bá gbọ́n ẹ jẹ́ ká pa kété mọ́lẹ̀ ká mọ̀ bẹ́ẹ̀ á ṣe kọjú wọn o. ẹ̀yin èèyàn ogun takọtabo ẹ dákun ìlú wo gan-an ló ṣẹ́gun takọtabo rí. ẹ jà máa dúpẹ́ fẹ́lẹ́dùà tójú wọ́n pa àwọn kan ránṣẹ́ sí a ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn bọ́lù lójijì bí olè dé lóru tí wọ́n sì jẹ́lú pátápátá. ẹ̀rí abá tèmi ni pé ẹ̀jẹ̀ á lọ sábà balógun arógun yọ mo jẹ́rìí ẹ̀ tí a bá ti fi lè sọ fún tọ́ba ẹ kó àwọn ọmọ ogun jọ kẹ́tù sì dúró elédè ọ̀sà látìlẹ́yìn fún ayọ́ṣẹ́gun. balógun ká lọ bá balógun kí balógun ọ lọ abiyamọ lèmi o gbogbo yín lẹ sì ti mọ̀ pé oyè tí mo jẹ́ nùlù ìyálọ́jà ni ẹ bá jẹ́ àpèrà wa ká kí Adélé síwájú Adélé bá síwájú gbogbo àwọn olóyè tó kù á sì tẹ̀lé. ọ̀sẹ̀ ìyálọ́jà ọ̀tún àti gbogbo àwọn olóyè. tẹ́ ẹ̀ bá ní sọ pé èmi àti ìyálọ́jà ti lọ́rọ̀ àjọsọpọ̀ àbọ̀rọ̀ kọ̀kọ̀ àbí mo kí n lẹ́yìn ṣé ẹ rí n tó sọ̀hún èmi ò bá ní mo fara mọ́ o torí pé kí ni mo lọ́mọ ọmọ mo sì láwọn mọ̀lẹ́bí tó ń bá mi gbé balógun àti ìṣètò ọkú ní ìsín o. ìyálóde ọ̀rọ̀ obìnrin ló ń sọ àwọ̀ àti kejì ẹ̀ ọ̀rọ̀ obìnrin lẹ̀ ń sọ ẹ fọkàn ara yín balẹ̀. èmi ọ̀tún Adélé mo ti rí balógun a ti jọ sọ̀rọ̀ olóhùn lọ sójú ogun yẹn òun lọ òun bọ̀ òun sì ṣẹ́gun. Adélé ọ̀rọ̀ mi sí yín ó ní sọ fún yín tóun bá dé ó ní nǹkan tóun gbà lọ́wọ́ yín. balógun. bí balógun bá ti lọ dà torí èmi ti ro nǹkan mi o. ẹ má ro nǹkan mi ẹ fọkàn balẹ̀ ẹ jẹ́ ro nǹkan mi. lọ́nà wo. èmi ti wò ó pé bí ogun takọtabo bá tún padà wọnú ìlú wa kí n kúkú gbalé ọkọ mi. ẹ bá a mójútó ọdún yìí ẹ mọ̀ sí ọ̀rọ̀ tó jẹ́ ọ̀dà bí kásùn tó bí ẹni ká máa. gbogbo tó bá kóde kódà mo ṣe dáadáa ní èyí ń bẹ láàrin wọn àti Adélé ẹ jẹ́ ká ṣe bá a ná ẹ fẹ́ fún wa kò ní ṣe yín o. ẹ wá wò ó ọkùnrin mélòó lọ wá lónìí. Adélé gbogbo lé pè ẹ rí ìyálọ́jà mi. ẹ yẹ nsọ ní kálọ̀. èmi ìyálóde gan-an.
aṣẹ́gun adúpẹ́ lọ́wọ́ edu ọ balógun adúpẹ́ lọ́wọ́ rẹ wọ́n máa mọ̀ ṣe o àti ìkọ́niṣẹ́ o kábíyèsí ó dọwọ́ yín o ìyá wa. a kú àná o balógun ẹ ṣeun òṣèké mọ dúró tì yín ẹni dálé kan sílé ayé yín o a kó ogun àjàyè. ìyá wa ọ̀rọ̀ padìnà òbí padìnà àtàrí padìnà orógbó ẹ mọ̀ gbó ẹ mọ̀ tọ́. Bàbá ní bọ́ fún ṣe jìn tó láṣẹ mi kéde òun kẹ̀kẹ́ omi yan tàwòtàwò gbogbo ọpẹ́ tẹ̀ ń dún wọn Olódùmarè lẹ́ẹ̀mọ́ dúkùn ọba òun ló ṣe ìṣẹ̀dá ogun náà pé yóò wáyé òun ló sì fi mí ṣe aṣẹ́gun ogun náà gẹ́gẹ́ bí balógun ilẹ̀ yìí mọ́ ṣẹ́gun àmọ́ kí n tó kù nílé àjọ nípìn ọ̀hún a sọ̀rọ̀ lórí àdéhùn kan pé tí n bá togun náà dé. òótọ́ ni ọkùnrin làákàyè èmi náà yẹ gbàgbé ọ̀rọ̀ gbogbo ẹrù tó kó bọ̀ pátápátá látọjú ogun àtẹrù àti gbogbo ohun àlùmọ́ọ́nì àfọwọ́kà o ọ wá dìde báyìí ọ lọ ìdí rẹ gbogbo tó bá wọn pátápátá kọ ọ mu ká tó wá kó ètò kù dà síta káwọn olóyè òpin. ìyá wa àti àtùpà là ń wò iná ń bẹ lórí àtùpà èyí ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ mẹ́nu bá àwọn èmi ni mo jagun rẹ̀ tí mo jèrè rẹ̀ bọ̀ lójú ogun tí mo sì mọ̀ pé ẹ̀tọ́ ìlú yìí ni àkàtàlú ló yẹ kí n gbé sí ibẹ̀ náà ló sì wà ibẹ̀ náà ló sì wà gbogbo nǹkan lọ́jọ́ ń lójú. mo fẹ́ kí àjọṣepọ̀ èmi yín kó tóbi kí nǹkan mi ó mọ́ lè là ó ṣe wù mí nù. irú àjọṣepọ̀ wo lo wá fẹ́ o. bàmá yín obìnrin ni mo fẹ́ fẹ́. ọ̀fẹ́ moro fólú mi. bẹ́ẹ̀ ni. ṣọ́ọ̀mù ọ̀pọ̀ ti dàgbà ni. ọ ti dàgbà. èyí wa ojúmọ́ ní ipò àìmọ́ ní ọ̀fà ojú kì í rẹ̀ ní rẹ̀ kó mọ́ kì í ló dúpá fún ní ọmọ rẹ̀ lápá ọmọ lánàbọ́ káàgùn bíi ìgbà sọ ìyá mi èmi kọ́ ọmọ fẹ́ẹ́fẹ́ o ọmọ mi ló fẹ́ẹ́fẹ́. ọmọ rẹ̀ wo. tẹ́bá mẹ́mu jù bá tógun bá lọ dé. ẹ̀fọn náà mọ balógun o. wọn àgbọn náà mọ balógun. ẹni bá náà mọ balógun o. ìdágìrì àgbọ̀sán. ìdágìrì. ṣé ọtún bímọ míì ni ṣé ọlọ́mọ míì ni. ọmọ kan sọ mo bíi mélòó ń tíjọ. ṣé ọmọ rẹ abirùn lọ sọ pé kọ́mọ mi ọ̀fẹ́. gbogbo wa pátá la bírun n ti ń ṣe yín ẹ mọ̀nú ara yín ti ń ṣe mí mo mọ̀nú ara mi abirùn ní gbogbo ayé kì í sábírun o ọmọ mi kì í sábírun o ó kàn ní pé níjà díẹ̀ ni. Balógun abirùn lọmọ rẹ bá a bá tún fẹ́ pèlè èdè mi pàápàá gan pàápàá abirùn náà láti mọ̀ pé èmi ti rò pé ń gbọ̀n pé kọ́mọ mi ò fẹ́ ọ èmi rò pé wọ́n gangan lọ fẹ́ sọ pé kọ́mọ ọ fẹ́ kí n tiẹ̀ sì wò ó ṣe díẹ̀ fún ọ bó bá bá bí ọmọ méjì kan tó jù ọ lórí ọ rí ìtọ́ da ń bẹ̀ àmọ́ ọ ti dàgbàjọ ọmọ òun gan lọ pàápàá jù lọ ọmọ mi ò lè fọmọ rẹ o ọ̀rọ̀ rúrùn wà nù ọmọ tó da báwọn mọ́rọ́ fólù tèmi kọ́ lọ fẹ́ abirùn ládùúgbò gbogbo ọkùnrin tí ń bẹ lábà kejì tí ń bẹ lábà kẹta lọmọ tó jẹ́ pé jẹ́ tó bá ṣe ìyàwó tó múra tó jókòó kalẹ̀ tí wọn náà mọ̀ náwó ni mọ́mọ́ bá wá ń ṣe ńlọlé ọkọ.
ìsúnpẹ̀yìn ìgbà náà nù ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu. bí mo ti fẹ́ nu ọmọ mi ò lè fábìrún balógun obùkànjọ pọ̀ tó béèrè ń pọ̀ jù ọ̀pọ̀. dájúdájú gbogbo ohun tó a sọ lánàá ó ti dòdì lónìí nù àbí bẹ́ẹ̀ kọ́ adédè ẹ ṣeun o. ẹ wo ẹ mọ ìdìde ẹ jẹ́ kí wọ́n lọ kó gbogbo ẹrù kan kó wá bí ká mọ̀ bá ti pín kálukó mú tiẹ̀. ẹrù tí a jẹ ẹ̀yin náà lẹ́rù èmi mọ̀jẹ̀ mòró jí ọmọ agbó ti kú yọ mo dárú kankan lẹ́dẹ̀ ẹ̀yin ẹrù káàtó tí mo ní ni mo béèrè hùn. tọ́pẹ́ ní nǹkan mi tọ́ bá fẹ́ kọjá ń gbọ́. Olódùmarè ìbà rẹ ìyá mi àwúrọ̀ olú olókun sẹ̀ ní adé mo ṣe bá ọ ẹ bílà. ẹ ṣeun ìyá wa ẹ ṣeun. àsìkò àwọn eléyìí ètò wọn kójọ wọn ń ṣojo ní ọdà kò burú kí ẹ tó lọ èyí tí wọn fi máa dà yín láàmú tẹ́ fi máa pòyì yín wàá ṣe àgbo fún yín bó bá ti fẹ́ dé sí ẹ fún ọ tó lásìkò ohun ètò o èyí wọn kan ṣé ẹ wá rí ẹ mọ́ gbàgbé ọ̀sẹ̀ aláboyún lọ́jọ́rú ó ṣe kókó ó sì ṣe pàtàkì a lè mọ ìyẹn wò ìyá mi ó sì pẹ̀lú mi bọ́rọ̀ báyìí lẹ́jọ́ bọ́ ọ bọ́rọ̀ báyìí ni wọ́n bọ́ wọ́n sọ̀ láyọ̀ kò ní séwu. ẹ̀yin ìyá wa ẹ̀yin fẹ̀kàn tẹ́lẹ̀ náà àwa náà mọ̀ pé ìpàdé àwọn aláboyún ọ̀nbẹ àmọ́ gbogbo bí ti ń ṣe náà ní bà lẹ́rù kò sì ṣe kan rí ìmọ̀ bí ti ṣe èèyàn. bóun bá wa ń ṣe bẹ́ẹ̀ ebó yẹ kí wọ́n sọkàn kọ́ sọkùnrin kọ̀ wá ní séwu wẹ́rẹ́ là á gbọ́. ìyá wa ẹtì ẹ̀mọ́ tí ń ṣèmí ni lójoojúmọ́ kì í yá sùn lóru àìsùn bí ọ̀rọ̀. ẹ rèé fọkàn balẹ̀ nígbà yìí náà ń ṣe bẹ́ẹ̀ bí tí rí nù ṣùgbọ́n àsìkò ohun ètò wọn sì sọ̀ láyọ̀. wọ́n sọ̀ láyọ̀ kò ní bẹ́ẹ̀ wúdé. olóyè ẹ ṣeun ẹni kẹ wá ṣàdàbọ̀ ẹ ṣe o abẹ́ẹ̀ nípa tí wọ́n ṣàjọ̀dún níta ṣe yìí ọkẹnu ẹ wo mo ti ń sùn ṣùgbọ́n kí lè bá àfẹ́mí ìmoore wọn nígbà lẹ́yìn olóyè wà mo sì padà mo lọ pààrọ̀ aṣọ mo lókè tó wá kí ni tó mú ìtẹ ikú òlé ìtẹ̀lẹ́ ẹ̀tù kí ni pẹ́ ṣàdàbọ̀ àbẹ́ mọ̀ pé rìn àjò tẹ̀rìn lálẹ́ òní ìrìn àjò àdàbọ̀ ní ẹ wá bá wa ṣe o àwa ti ké pè yín o àsùnlé òun bọjà ẹ wá bá wa ṣe ẹ wá bá wa ṣe o àwa ti ké pè yín o àsùnlé òun bọjà ẹ wá bá wa ṣe ẹ ṣeun o ẹ ṣeun gan. Adélé ọjọ́ náà lárinrin pọ̀ ó yẹ wá kó sí. Adélé lánàá wọ́n ní nǹkan kan fi rí táyì òrí o. Ẹ̀yin olóyè tí ẹ rí mo rò fún ọmọ mi níbi tí mo. Bẹ́ẹ̀ bá ní bá ń mú jòyè ní bá ń kọ ní mẹ́sàn-án mẹ́wàá ní ń kọ ní kàríkàrí ní ń kọ àfi bí ẹni dájọ́ ìyàwó sọ́nà. Èmi náà ṣàkíyèsí. Ó dàbí pé olórí lùlù kan ti wà lẹ́gbẹ̀ẹ́ o. Ìyá wa èmi ò mọ̀ tí ìlà fẹ́ sọ́nà. ìyá rẹ̀ ló pọ̀ ìyá rẹ̀ ló fi jọ. Adélé ló fi jọ. Ìyá mi èmi náà mọ̀ ní pẹ́ ṣègbéyàwó. Adélé mo jáná àbí ìjà náà ló bá dáná. ẹ wá jẹ́ mú àkànjọ ọmọ mi wá. èmi ọ̀fọmọdọ́ rẹ o ẹ dákun ọ̀fọmọdọ́ rẹ o. tí ìgbà tẹ̀ wá fẹ́ níyàn ẹni tó lówó lọ́wọ́ tó jẹ́ èèyàn pàtàkì láàrin ìlú. àwọn ẹgbẹ́ bọ̀. àwọn wo lè ní. ebi lele. ẹgbẹ́lẹ̀ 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 ẹgbẹ́lẹ̀. èèwọ̀ òkú láàfin. ẹ̀yin olóyè látọ̀dọ̀ bàbá wa balógun. ṣé balógun ló ṣe léyìí. ó sì kó táǹtì rè kí ló sọ pé dé. ẹ jí Adélé yín ẹbí léèrè. Adélé bí bó o. bẹ́ẹ̀ni àwọn wọn ti sọnù. ẹ jẹ́ àlẹ́ tọ́jọ́ lọ. Adélé ò gbọdọ̀ fojú rò. ẹ wá gbé nǹkan yìí. ẹ palẹ̀ ẹ àwọn.
ọmọ mi Akin kò ní dùn. À ń pò ní etí òní òdi o òní ló ní sùn ìjára o. ọmọ mi Pàràkò yí ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ ọmọ asápò dàgbà ọfà sọ́fun ọmọ apọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbà ọfà alẹ̀ Oníkòyí o ṣé ò sí nǹkan ológun ló burú lẹ̀sọ̀ òde lè gbé ogun ló burú lẹ̀sọ̀ òpèrè àwọn ló kọ ogun náà ló pa ilẹ̀ ẹ̀ka àádọ́ta ẹ̀rìndínṣùn lé ẹ̀rìndínṣùn ta ẹ̀rìndínṣe kéré pẹ̀ a ọ̀rẹ́ ẹ̀yọ méjì tó kù wọ́n agogo dẹni ẹ̀ fi wọ́n máa kú fún ẹ ní kiri ọmọ ìyìn tí mú koríko wúwo àgbàrá ti sojú ọ̀nà kó tó pórí wá gbógun dọ̀nà ogun adètè wá gbógun dọ̀nà ogun adèrò kó tó ń pórí gbógun dọ̀nà ogun adìbínú ọmọ mi. ẹ̀yin ẹ̀ sọ. mo fẹ́ ẹ̀jẹ̀ mo fẹ́ obìnrin aboyún mẹ́rìndínlógún. ó ti ṣe é ṣe àṣẹ́gun bẹ́ẹ̀ ni ṣe é ṣe bẹ́ẹ̀. ọ̀rọ̀ àwọn ní ṣẹ̀ṣẹ̀ ń takùn bọ̀ lọ́rùn ìra ọ̀ra obìnrin òun ṣẹ̀ṣẹ̀ ń takùn tiẹ̀ bọ̀ mi aléràwọ̀ sún alẹ́kùn nígbà gbogbo ọyẹ mi ò lè pàfà wọ́dọ̀ wọ́n mú jẹ tọ́pọ̀ wọ́n pànìyàn tọ́pọ̀.
bọ́ta. Ta ni ó gbà mí o Olódùmarè? Olódùmarè ta ni mo tẹ̀ o? Yé! Ìjọ ọmọ tí ń ṣe yìí kò dojú rí. Ta ló mọ̀ mí tó ṣe mí? Ta ló gbaṣọ yìí lára mi? Àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ ta ni ìròyìn fún Olódùmarè? Ẹ wò ó, kẹ́ńtì yẹn wá pa mí ni o. Bàbá, ẹ mọ̀ lọ lé ìyá àbíyè sí. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìyá àbíyè, ṣẹ gbọ́? Ìyá àbíyè. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ lọ bẹ́ẹ̀ sí. Ẹ ṣeun. Nísìnyí mo rẹ́nìkan tó wá sọ fún mi wípé kí n máa lọ lé ìyá àbíyè nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Bó ti rí nù. Bẹ́ẹ̀ni náà ti pàdé. Ìmọ̀ rí mọ̀. Bẹ́ẹ̀ni náà ti pàdé ẹnìkan nù. Ó pẹ́ pẹ́pẹ́ sẹ́ o. Ní nǹkan ṣẹlẹ̀ lé ìyá àbíyè. Wá dàpọ̀ kó jámọ́ rí bẹ̀. Jámọ́ rí bẹ̀. Bí ṣe wàá pẹ́ ni ẹnìkan. Ọ̀nà rèé. Èmi ò mọ wá tá a fi jè yìí o. Torí ọkà mi láyà pọ̀. Ẹ tó wò ṣùṣù tó lọ pa gbogbo àwọn olóyún. Tó tún pa gbogbo àwọn ọmọ ìyá àbíyè. Inú bíbí wọn ọ̀ràn oníṣẹ́ ni mo máa ń gbọ́ o. Ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọlẹ́wẹ̀ o. Balógun ṣe èyí ọ̀pọ̀ o. Ìbọn lẹ tún gbọ́rọ̀ òun. Bíbí ní ń bọ̀ ní bínú ìlú náà ló sì tún wà mọ́. Ẹ fọkàn yín balẹ̀ èmi wà áàyìn ṣe gbọ́ ibi tí mo bá wà ìbànújẹ́ ò gbọ́dọ̀ débẹ̀ ẹ fọkàn yín balẹ̀. Mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí tó kọjá ń gbalé ọkọ mi lọ. Wọn ò lé mi lé ọkọ mi o. Tó wá fìdí mi gúnlẹ̀ kalẹ̀ sí ayé. Ṣé sùúrù èwo wọn ní tí ọba ṣe é kì í dédé ṣe lásán ẹ̀ẹ́dì á béèrè lọ́wọ́ Ifá kí Ifá tọ́ wa sọ́nà nǹkan kan tó bá mú kí Balógun mọ̀ wá bẹ́ẹ̀ torí Balógun ní ìṣe èèyàn bẹ́ẹ̀ nǹkan kan ni ó sì fà á ẹ wò ìyá ìbá Ifá sọ̀rọ̀ ìbá Fanigbó lóhùn. Ó ti sún mi báwo. Ó ti sún mi bọ̀ báwo. Àwọn wa lókùn tí wọ́n ṣèlú lé lórí. Iwájú ọkọ̀ ọgbọ́n ẹ̀yìn ọkọ̀ ọgbọ́n olùmúlọ́gbọ̀n ọlọ́pàá olóṣì ààrẹ ọ̀pá ìta àwọn wọ́n fi pé bí wọ́n fi dúpẹ́ lé wọ́n fi olùfọ́n bó bá ṣe rí ní ẹbí ẹ̀yìn awo èmi ọ̀gbẹ̀rì bàbá fẹ́ máa lójú alẹ́ ràn bàbá fàmọ́ lẹ́sẹ̀ àrìn. Lọ ṣẹlẹ̀. Ògbèyẹ̀kú òyèkúyẹkú lórí awo òyèkúyẹkú lórí awo òyèkúyẹkú lórí awo òdìbò. Adélé Ifá yìí sọ̀rọ̀ o. Ní Ifá wí. Tí Ifá yìí sọ sí dúró o. Ọ̀nà ìbí tẹ́ríbi tá a bá ti rí tí irú Ifá yìí bá ti jáde ajẹ́ pé gbígbà tó jẹ́ pé èèyàn rárá ní o. Ẹ wo ẹ lọ rí jẹnu ara yín wò ẹ ti ṣe Balógun ẹ fi náà tẹ Balógun ẹ ti kán Balógun ẹ kán níròrò ẹ fi náà tẹ ẹ fabẹ́rẹ́ ọ̀pọ̀rọ̀ gún lójú òun lójú ọmọ bínú o kódà ká bá tètè wá nǹkan ṣe sí kò dá wọn bínú rẹ dúró ẹ wò ó kìsìkìsì la rí kàṣàkàṣà ń bọ̀ ìyá wa ilé yóò burú gan o ẹsẹ̀ ẹ ronú sí ẹsẹ̀ ẹsẹ̀ ọ̀ ń pọ̀ kódà bí ìbá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ìmọ̀ ní ẹni tó ṣe Balógun yìí ọ̀dájú èèyàn ni. Èmi ò gbàbí kankan ṣe Balógun. Ìyá mi ṣé ẹ mọ̀ pé iye kan alábàáhùn kò ju 3 lọ ẹ rò dáadáa o ẹ rò dáadáa. Kí ni mo fẹ́ rò? Ọ̀kárí ọmọ dáadáa ẹ wò ó ẹ mọ̀ mí lánàá kó tó dò ní pé ẹ mọ̀ pé ìyẹ́ra tí ọ̀lọ́mọ́nù tí báyìí sọ fún wípé omi jóná mo ṣàlàyé fún pé ìyẹn pé kí n lálẹ́ kẹ́rù rẹ̀ wá ọ̀rọ̀ tí bá sọ fún yín òdodo ni o ó yẹ kẹ́ ẹ mọ̀ ẹ sì mọ̀ mí dáadáa ẹ mọ̀ mí èmi àdàbà níjà òkè tìrì mọ̀ wò
ara àtàwọn ọmọ rẹ ló béèrè lọ máa gbẹ́ mọ́rùn ọ̀nà máa gbẹ́ mọ́rùn rẹ̀. Awo fún tó bá tóbi lójú ẹ̀dá òṣòkè ò bá sọ dẹ̀rọ̀ á wá bí kan ká fọ̀rọ̀ ẹ̀ tì sí. Yóò tẹ́ o yóò tẹ́ yóò tẹ́ o yóò tẹ́ bàbá yóò tẹ́ nílẹ̀ yóò tẹ́ o. Wọ́n tó. Ẹ̀yin olóyè adelé la fẹ́ rí adelé la bá lọ́rọ̀ ẹ bá wọn padélé mọ́ọ̀dé. Ó tó kí lẹ bá wa gan-an ẹ ṣeun. Ẹ̀yin olóyè ọba ló nílùú adelé ló délé lé a lórí òdélé la fẹ́ rí la fẹ́ bá lọ́rọ̀ bẹ́ẹ̀ bá wá lẹ́yìn nìkan ránṣẹ́ délé ẹ̀yin náà wá dẹ̀tí lẹ̀kẹ́ mọ̀rọ̀ tẹ́ lọ bá a bá délé sọ. Bíbí olú ilé yìí náà wà tí balógun fi ń ṣe ìlú ìbí ti ń ṣe tí ń dàlú ìlú rògbòrògbò tí ń fi ìlú yìí nẹ́kànnẹ́kà ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ wá gbọ́ ẹ kìlọ̀ fún balógun kó mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ lókè ọjà o. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ wa aró òkè ọjà àwa rèé o. Bẹ́ẹ̀ni. Kó mọ̀ sọ̀pọ̀ dé sálẹ̀ ọjà o. Bẹ́ẹ̀ni. Kó mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ sẹ́rẹ́ bẹ̀rẹ̀ dẹ́dẹ́dẹ́ o. Bẹ́ẹ̀ni. Ẹ wo ṣèbẹ́yìn náà mọ̀ pé ìsàlẹ̀ ọjà ni bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ sì ni ibẹ̀ lògùn parí sí. Bẹ́ẹ̀ni. Ìmọ̀lógún mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ dọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin olóyè ẹ bá wa jí oyè balógun àtàdélé bí Ṣàngó wọn bá ń pàràbà tó bá ń fàrókò tú bíi ti kí lápá o. Bẹ́ẹ̀ni. Kọ́ yẹ sàlẹ̀ ọjà láì kọ́yàn pọ̀sìn. Ẹ tún wá gbọ́ o ẹ bá wa sọ fàdélé nínú kan fi orí ìtẹ́ bàbá ńlá wọn sílẹ̀ àbí kí wọ́n bá wa sọ fún balógun kó fìlú lẹ̀ fún wa. Bẹ́ẹ̀ni. Ẹ wo èmi mọ̀ ọmọ ìyá Ṣàngó onífùfù kọ yìí mo mọ̀ ọ̀rọ̀ tí ò gbẹnu ìyá rẹ̀. Ẹ̀yin èèyàn mi àbí ká dáná sún àfin ni. Ẹ̀yin ọ̀dọ́ ìlú ẹ bá wa ní sùúrù ẹ bá wa fọkàn balẹ̀ tí ó bá sẹ́yìn kò sáwà tí ó bá sáwà náà kò sẹ́yìn bí ò sí gbogbo wa kò sádélé ẹ bá wa ní sùúrù gbogbo ẹ̀ ní ò níyànjú láìpẹ́ yìí. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn mi ẹ dákun ẹ jẹ́ àṣẹ sùúrù fáwọn olóyè wọ́n sá ti fi wá lọ́kàn balẹ̀ wọ́n láwọn ó ṣe ń tá a fẹ́ ẹ jẹ́ àfi sùúrù ṣe ẹ dákun. Ọ̀dà ayé yọ mí. Ọ̀dà àwọn ti gbọ́ o agbóhùntẹ́ ewì àmọ́ yìí lè ṣèlérí fún ọ o wípé ẹ̀rọ nǹkan ṣe sí ó tó tọ́jọ́ mẹ́ta bí ó bẹ́ẹ̀ pé bí ọjọ́ mẹ́ta táàrí yí padà. Nǹkan ó ṣe o. Ẹjọ́ lè yẹ ìrìn. Ẹ jẹ́ ń wí tèmi bẹ́ẹ̀ bá ṣe ohun nǹkan táwọn ọ̀dọ́ ìlú ń fẹ́ gbogbo ọba yìí á jẹ ara sí o á sì mọ rìn káàkiri ìlú ni. Bẹ́ẹ̀ni yóò ṣe rí àwọn yóò ṣe rí kù. Ẹ̀yin olóyè. Láti ìbò kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó dé? Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀? Tó o bá tún padà rojọ́, wọ́n fi bájí náà tún fọ orí rẹ̀. Lọ́kọ̀ bàbá mi. Ilé bàbá rẹ̀, bọ́ ọ bá dọ́dọ̀ olúwa mi, kọ́ ọ lọ rèé máa sọ pé lè bàbá rẹ̀. Olúwa yín èwo? Balógun. Ẹ mọ́ kọ́ yẹn o. Wọ́n bú alágbàgbà. Bọ́ ọ bá ní ìpọ́n wọn fọ orí rẹ̀ ni o. Gbà mí gbọ́.
ẹ wá fẹ́ débẹ̀. ẹ fẹ́ jẹun. bẹ́ẹ̀ni àti jẹni. ló jẹ́ kẹ́ ẹ padà bẹ̀. mo rò pé ẹ ti yín di ni. ẹ̀yin ẹ̀sán mi. lóògùn ọ̀fẹ́ o. ẹ lọ fi hàn síbi tí wọn ó ti máa jẹun. irú ọ̀bá wà afẹ́kẹ́ ìjọkasọ́kẹ́ ẹ náà fi yùn. ibi ló gbé. mo ti gbọ́ mo ti rárá ká. láti bọ́. Kárólé o, àwọn olóyè ìlú ni o. Kárólé o. ẹ̀yin ìlú ọmọ àfọgọjà. Ẹ pẹ́ fún wa o. ẹ máa tẹ̀wọ̀n ẹ káàbọ̀ ẹ kú sẹ́ẹ̀ dùn. sẹ́wọ̀n sẹ́yìn. Balógun, ẹ pẹ́ fún wa. Ẹ ní raburú mọ́. Àṣẹ o. Nǹkan yóò ní bàjẹ́. Àṣẹ. Ẹ ń bá ní nǹkan tó ṣẹlẹ̀ sí pé kò dùn yọ ni. Ó dùn wá. Alábẹ́ yìí náà ni ká pẹ̀tù sí yín. Aṣípa. Balógun. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ jèbò rẹ̀ mú olùgbẹ̀bẹ̀. Kò sẹ́ni tí ó lè sọ pé ní tí wọ́n ṣe fún yín ó dùn mọ́ nínú gbogbo àwa tá a dúró. Àmọ́ àìforó yarò bàbá ni à ń foró yarò orú ò ní tán lẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ jèbò rẹ̀ ẹ dùgbọ́n mú Balógun. Bẹ́ẹ̀ni ẹ fi ìdọ́kàn ẹ fi ìdínú bàbá ní aró dúdú nfọ̀n á ọ̀rá dé egun kò sẹ́ni tó dùn mọ́. Bí Balógun tá a bá sì ní bẹ́jọ́ bá ṣe gùn tó la fẹ́ dáná rẹ̀ á dáná sunlé èyún náà ló mú gbogbo wa wá ká wá bẹ̀ ọ́. Olódùmarè gbà mí lọ́wọ́ amọ́nisẹ́ni àwọn aṣẹ́nitán bá ní dárò èèyàn nínú ìlú mi tá a forí mi sọ̀rọ̀ sí èèwọ̀. má bínú Balógun dòdò ń dá wà àti wà Balógun kò sẹ́ni tó dùn máa forí ẹni ẹ mọ̀ náà mọ Balógun lóòótọ́ bẹ́ẹ̀ bá náà mọ Balógun dá gìrìgìrì àwòlú ẹsẹ̀ gìrìgìrì àwòdè òòyàn tó jálẹ̀ agbọ́n ó sì mọ ipá gbọ́n tààrùn ni ṣùgbọ́n ẹ dákun dábọ̀ ẹ fi èdè nú. obìnrin èyí ṣe ọba kì í mú nǹkan rẹ̀ máa lọ ń tiẹ̀ fún ìyọ̀ǹda rẹ kó máa lọ. ọ̀nà tó gbà wá má gbàgbé lọ bàbá ẹ̀ ọmọ lọ ogúnlẹ̀ sílé rẹ̀. Wọ́n ní ká máa lọ. bàbá ní ẹja báyìí. tẹ́ẹ̀bá ìyá máa lọ ń tiẹ̀ tẹ́ẹ̀bá kó lójú kan fi tẹ́wọ̀n wọ́n yìnbọn pa yín o mo ti ní kó mo kẹ́bọ̀n lédè yín o wọ́n ṣépè fún yín ni ẹ kúkú òjijì tẹ́ẹ̀bá kú lórí ibi tẹ́ wà o ẹ ti jẹ́ tán ẹ fẹ́ ṣòbò dànù kí a ní í ṣe rí. Àjíṣẹ́ jáná. ẹ̀yin ẹ̀ṣọ́ mi. lọ́wọ́ ẹ kẹ́ gbogbo ìbọn yín kó dúró èké inú wọn tó bá yọ ọ̀sẹ̀ gẹ̀rẹ̀ mú mọ̀ pé wọn ò láyé ta ẹ̀ta lọ́pọlọ. ẹ fọ́rí ẹ̀ dànù ẹ gbọ́ báwọn kí ni à ń ṣe ń rí ṣé ẹ rí ẹ fi ara mi sírò ara yín ẹ jẹ́ kí n mọ̀ pé ibi tí ń ti ń dùn mí lọ́kàn ń dẹ̀yìn náà bẹ́ẹ̀ ẹ ti jẹ́ tán ẹ̀yin ẹ̀ sọ mo fẹ́ rò pé bóyá kẹ́ ẹ lọ rèé pa wọ́n sójú ògùn tẹ́lẹ̀ ni ṣùgbọ́n ẹ̀ ní fíẹ́ bọ̀gùn ẹ̀ ní fíẹ́ bọ̀gùn. Wọ́n fẹ́ yọ̀ǹda wọn pé ká máa lọ. tẹ́ ẹ bá lọ ẹ ti kú tán. Ó yàtọ̀. ẹ̀yin ẹ̀ sọ mi ẹ̀yin ìjòyè wọ̀nyí. Káró lé bàbá. Tasẹ́ mo fi ń bá yín sọ̀rọ̀ yìí tèpètèpè. Ẹ máa lọ inú igbó ẹ máa lọ rèé ṣẹ́gi wálé. Káwọn obìnrin mi máa fi dáná. Tẹ́ bá tasẹ̀ àgẹ̀rẹ̀ yàtọ̀ sí tí mo bá yín sọ̀rọ̀. A gbọ́dọ̀. Ẹ kù sójú ọ̀nà. Bàbá. Bàbá. Ẹ lọ. Ẹ má tẹ̀lé wọn. Ẹ má tẹ̀lé wọn. Ẹ má tẹ̀lé wọn. Wọ́n ṣẹ́ wọn wà ní. Igi àbí. Igi ni. Ọ̀nà bẹ̀rẹ̀ tí bá ká lọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rẹ́ yìí. Gbogbo ọ̀fẹ́ o. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi. O. Ènìyàn máa rò ó. Ènìyàn máa burú lọ́pọ̀. Ó burú olúwa mi. Ó burú. Wọ́n gbẹ̀mí ọmọ mi, wọ́n tún fẹ́ gbẹ̀mí mi. Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Gbogbo ọ̀fẹ́ o. Yàtọ̀ sí ní tà ń ṣe lọ́wọ́ ìkíni ká ṣe fún ọ rí o. Bàbá ìdájọ́ ìlú ìrún ni. Ìdájọ́ ìlú ìrún ni. Ẹ ṣe agbádá ogun fún wa ká lọ jagun. Ká pa wọn. Bẹ́ẹ̀ni bàbá. Ẹ já pákẹ́rẹ́ wọn
káyì tó jẹ́ kéré wọn rún. ọ̀dà ẹ lọ múra ogun tuntun. ẹ ti gbọ́. ìlú yìí náà láti fògùn náà jẹ. ẹyẹ sọ. lóògùn ọ̀fẹ́. mo fẹ́ pa ẹ̀. Balógun wọ́n ní wá bẹ̀ ọ́ ni dèbúrẹ́ gbogbo tí bá ti ń ṣẹlẹ̀ ẹja náà mọ̀ rẹ̀ ká gbà mí. bílẹ̀dùmarè bá ń ṣiṣẹ́ rẹ̀ ń ṣe náà nù dákun mọ́ bínú. Adélé láti gbò sí gbò ìgbò lọ̀rọ̀ bẹ̀rẹ̀ ìgbò lè fẹ́ parí ẹ̀ lẹ́yìn tẹ́ ti ṣe ń tẹ́ fẹ́ tán ẹ wá ń sá lọ irú àlọ́ wo nu obìnrin ṣọ́ra rẹ o ṣọ́ra rẹ o mo fọwọ́ lúwọ̀ ni òbí ìbá ṣe bẹ́ẹ̀ ni o wọ́n jẹ́ kẹ́sẹ̀ rẹ ó tán lẹ̀ láàrin ibi tó wà yìí o. Balógun èmi lọmọ ń bá wí àbí nǹkan bá dé á yanjú rẹ̀ ni n tó dé ti dé n tó sì dé ló ní àwárí òun ó sì ti ṣẹlẹ̀ náà nu ẹ gbà fẹlẹ́dùn àní. ẹ̀yin ẹ̀ṣọ́ mi. lóòótọ́ ẹ jẹ́ kó mọ̀ pé kíkọ́ lè gbé lọ máa kọjá kọrí sílé rẹ. ìyẹn ò lè dùn ẹ gbádùn mi tán ayé yìí ti bàjẹ́ o ẹ ti já wèrè báwo. àbúrò ẹ bẹ lè ẹ. lóòótọ́. àtẹ̀tẹ̀jì inú ọ̀tá ń dùn àjísáyé inú ń bí bàbá. inú òbí wo pa ni. wọ́n obìnrin yìí o sì fẹ́ jẹ́ kí n torí rẹ̀ sì wà wò. ẹ̀yin fẹ́ ká lọ. lóògùn ọ̀fẹ́ o. Adélé ohun tí mò ń sọ náà ni ẹ jẹ́ a ṣe. ní kí nù ní kí n wá kájọ mọ ṣèpàdé àwọn ẹlẹ́yẹ. Adélé ẹ padà àwa ìṣẹ̀lẹ̀yẹ àwa la bí amọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àwa la bí amọ tí pọnmọ tẹsẹ̀ rẹ̀ ìwọlẹ̀. wà Àtinúkẹ́ lèmi o ìyá mi igba àtẹyọ kan ni ẹyẹ tó ní n tó wá fi mú mi tí mo ronú pé n ò ní bá ìyá mi rè pàdé ìyálóde má pè mí sínú ẹrú ẹgbẹ́ báwọn. Adélé jẹ́ fi kankan yìí o ṣé ọmọ pé bí Balógun ti ń dà lúrù àwa là á gbèjà rẹ̀ bó bá wá rú ọ lójú kó o sì lè rárí dájú n ó fún ọ ní kinní kan àájìjọ rìnrìn àjò kan. ìrìn àjò. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wa. kúrúkú ẹyẹ ayé àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run. ẹ̀yin ìyá mo kí yín o a kú pàdé òní o aṣọ ti ọ̀rọ̀ mọ níjẹwọn mi gbẹ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa Adélé tẹ̀lé mú wa òun ló dé yìí. Adélé ọmọ oníkọ ọ̀dájú akínyín káàbọ̀ sáàrin wa akínyín tẹ̀sán akínyín tológun akínyín ti gbogbo ara torí báwo bá kéré àwọ̀ àgbẹ̀nu báwo bá dàgbà àwọ̀ àgùntẹ̀ báwo bá wá dàgbà tó dògbò kókókó làwọn lè bí ọ̀tá ẹ̀yin ti dán máa yé ẹ kì í ṣẹra ayé mọ́ ẹ ti sádọgbà wa àyọdọrọ kọgbà ọgbà yìí torí bá ẹ fi lò á tẹ́lẹ̀ ní ìjà dá sí ẹ ti fi lò á báyìí ó di dandan ká dá sí torí ọ̀rọ̀ tó bá sojú ìlú kò farasin mọ́ ntẹ bá wá fẹ́ ká ṣe fún yín lókù ó sì di dandan ká ṣe àmọ́ o ẹ̀yin náà mọ tàṣẹ àgbẹrẹ o yóò rí bá ti ń fẹ́. àṣẹ. oníkọ dájú oníkó ariwo ó ti sádọgbà wa ọgbà wa sì ti gbà ọ́ wọ́n ní kó wá máa ṣàṣìṣe wọ́n ní kó ṣọ́ra wọ́n ní kó má dalẹ̀ wa
gbogbo ohun tó bá ti fẹ́ á máa ṣe fún ọ gbogbo ohun tó bá ti béèrè lá máa fún ọ ṣùgbọ́n o gbogbo ẹ̀yìn wo tó wúwà irú ẹ̀ ló ṣẹlẹ̀ sọ́ba tó ṣègbésẹ̀ tó wájà nígbà ṣàṣìṣe tó kọjá ààyè rẹ̀ á padà lẹ́yìn rẹ̀ orogodo ayé bá lù fún ojú. Adélé ó ti darapọ̀ máwọn àgbà lónìí o yóò mọ ojú ọ ṣe o. Àṣẹ. Kíní kan ń bẹ lóko ń jẹ́kún ilé ẹ̀ ó mọ kún o. Àṣẹ. Kíní kan ń bẹ lóko ń jó kété ọ̀rọ̀ kétékété ò ní bọ́ ọ lé o. Àṣẹ. Àwa labíyá máa bìyẹ́ kọ́ńtàkọ́ńtà àwa labíyá máa bìyẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ àti bẹ̀rẹ̀ sí ní fọ̀jà wa fún ọ látòní lọ. Adélé o ní báyìí tó ti darapọ̀ mọ́ wàyà a kí ọ kú oríire láti èní lọ eku ó mọ ké bí eku o àṣẹ ẹyẹ ó mọ ké bí ẹyẹ o àṣẹ ọmọ ènìyàn ó mọ fọhùn bí ọmọ ènìyàn àṣẹ ìwọ ni kó gbọ́ kìlọ̀ o. Adélé káàbọ̀ kúrìn ọtí dọmọ nù lé lónìí ọdọmọ kú ayé ikú ayé kò tún pọ̀ ọmọ bẹ́ẹ̀ ni ọdọmọ ọ̀rọ̀ lọ́jọ́ gbogbo ń tọ́ bá ṣe àṣegbé ni o ọmọ Àbẹ̀ní àjọmu ni gbogbo ń tó bá ṣe àṣegbé ni àbí. ẹ gbà mí Balógun ń fojú mi kan ìmọ̀nù ìlú kọjá kan mi ó balẹ̀ kọjá ìfẹ̀dọ̀ sórí òróró ẹ dákun bẹ́ẹ̀ ti gbà mí hùn èmi náà wà bọ́ sábẹ́ yín wọ́n bọ́ sáyà yín wọ́n mọ̀ mú ọmú yín báyìí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ gbà mí kẹ́ ẹ pọ̀n mí ẹ wá bá mi ṣe o èmi ti ké pè yín o ẹ̀yin ìyá ayé ẹ wá bá mi ṣe o ẹ bá mi ṣe o ẹ bá mi ṣe ẹ ṣeun o. èsì bá kọjá kẹrìgbẹ wọn ní ìdá. ẹ dúró bẹ́ẹ̀ láti bọ tàbí ẹ báyìí bọ báyìí bọ báyìí bọ báyìí bọ nígbà tí wa ẹ lọ kó ní yín àbẹyàn àtọ̀rọ̀ ní yín. ṣé àìlétí ni bàbá yìí ẹ ti bá bí dànù yín ó tún súnmọ́ mi. ó sọ̀rọ̀ rẹ tó ní wọn. ẹ dúró ẹ má súnmọ́ wọlé pé bàbá wa nílé. lóògùn ọ̀fẹ́ o. kí ló ṣẹlẹ̀. bàbá bá ṣe rí wọn nìyẹn o. láti bo lẹ́yìn ti wá. Balógun ẹni agbójókun lẹ́rẹ̀ ọ̀jọ́lẹ̀ agbá. ẹ̀yin lẹ́fì nǹkan sí ọmọ mi ìtàkùn àgbèní gbàgbé dìde ńlẹ̀. ìsàn àtẹ̀rẹ̀ ara rẹ kó padà sójú tó dìde ńlẹ̀. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. kò sẹ́ni tó rán wa àwa la rán ra wa lónìí olónìí ó forí rẹ̀ gúnlẹ̀ ní gbàgede. ẹ fi wọn lẹ̀ èmi ni wọ́n wá bá tinátiná níná jó tàṣẹ́tàṣẹ́ lóòrùn ràn tàṣẹ́tàṣẹ́ ní tètè gèrè fi gùn kiri tàṣẹ́tàṣẹ́ mo fi ń bá yín sọ̀rọ̀ bá mọ́ ẹ lọ rè é gbàdé ọwọ́ wọn wèrè. tí n bá ní kí wọ́n bẹ́ yín sóògùn ṣé wọn ò ní sọ pé àfi èèyàn bọ́lẹ̀. kò sí nǹkan kan ẹ bá fẹ́ wúlò fún sàní ebógun ni kò sí nǹkan kan. báwọn ẹ mú ọ kété tó dáa ẹ mú ọ lọ di ògùn ẹ bẹ rí wọn bẹ bá ń gbẹjẹ wọn. kò sí nǹkan kan àbí gbàgede àbá yẹn kú mọ lẹ́yìn èmi gbàgede. ẹ gbéra lóògùn ọ̀fẹ́ o. ẹ̀yin ẹ̀ sọ mi. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. wọ́n ti mójú mi dúdú àwọn ìlú yìí ti ń sẹ̀ mí. kèrègbè ròdò má pọ́n mi bọ̀ ikú lajọ ń wá. bẹ́ẹ̀ni. èmi ò kọ́ṣẹ́ kú àjọ para wa dànù. ẹ̀yin ẹ̀ sọ. lóògùn ọ̀fẹ́ o. ẹ lejú pẹ̀lú wọn tí wọ́n bá sọ pé báwo ni tiwọn ṣe jẹ́ ẹ pa wọ́n dànù. ẹgbẹ̀mí wọn ẹ̀fọn kásárìn ìlú ẹ pa wọ́n. òṣòkò ẹ fẹ́ tu ṣòfò. lóògùn ọ̀fẹ́ lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. ẹ ṣáà máa wò rere ẹni tí kú bá kàn. ó wọlé wá ó wọlé wá ó wọlé wá. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá. kúrúkú ẹyẹ ayé
àkàràmàgbò ẹ̀yìn òde ọ̀run. Yèyé a kú pàdé o. Ẹ wò bí gbogbo ẹjẹ bá gbàgbé èmi ò gbàgbé o. Ẹyẹ tó ń ìfẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ o. Àbí ẹyẹ tó ń ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́. Kí wọ́n ṣe sùúrù fún ọ. Níwùn tó jẹ́ wípé bàbá ti sọ fẹ́nìkan ẹni tó bá kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ní mú tiẹ̀ wá àti ìjọ ń wo ni. Àtẹ̀yọ́ pẹlẹbẹ àtẹ̀yọ́ rògbòdo. Ọwọ́ nígbà tẹ ìgbà wo ni ká máa retí tó ní ká ní sùúrù fún ọ. Wọ́n máa ní sùúrù rú rẹ̀. Àbí bẹ́ẹ̀ tó bá jẹran tó ń mú jẹ rẹ̀. Tóun ò bá tí ì ṣetán láti mú ẹ̀jẹ̀ tiwa, èmi ti ṣetán láti mú ẹ̀jẹ̀ tèmi tì. Kó tí wọ́n wá dà bá wọn. Àmọ́ bàbá tá à ń ṣe làátọ̀ bá àbá àtọ̀yọ́ dẹrùn onídìí yóò wé sí. Bàbá jẹ́ ó ṣe lọ gbé báyìí. Àyìn bí wọ́n bá fi ẹ̀jẹ̀ tiẹ̀ lẹ̀ lónìí báyìí tá a gbà. Ìpàdé tí mo àgbọ̀dọ̀ rán létí. Mo gbọ́dọ̀ mú lọ́bọ̀ ní bàbá tí ń bọ̀. Ọgbọ́n àbọ̀ ọ̀dáhùn. Má jẹ́ ran wọn wá o. Wọ́n máa ń ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí bí ti. Bẹ́ẹ̀ ni. Gbogbo ilé ẹ dákun nígbà tá a paroko kí ìlú ó lè tùbà kó tùṣe fún balógun tí balógun wá kọ̀ tí ọ̀gbọ́ ṣé àfojúdi kọ́ nìyí o. Àfojúdi gbáà ni ìkọjá àyè ni pẹ̀lú torí mi ò mẹ́ni ogún yan fún balógun tó fi nítorí ìṣòro tí ò le tí ò yí tí ò wọ́bẹ̀ rárá ni bá a bá pàrokò ẹ̀rọ rán ni sí i tó bá kọ tí ọgbọ́n yín tó ní ọ̀sọ̀rọ̀ ń bẹ ẹ jẹ́ pàrokò ogun rán ni sí i ká pàrokò èlé ká paránṣẹ́ sí i kí gbogbo ẹlẹ́yọ́ jáde lọ́sàn-án kí wọ́n rè ká mọ́lé bàbá ti rórí ìlú kọ́tẹ́rì sí i. Ẹ má wàá dáwọ́ tí sì bẹ́ẹ̀ má ti yà lọ àwọn ọmọ ẹlẹ́yẹ ni ẹja lọ sí tó kéré sí wàá pọ̀ á sàlẹ balógun jẹ wájú wa ká fi sí mobile lẹ́ẹ̀kan àwọn ọmọ ẹlẹ́yẹ ni ẹjẹ ó lọ. Àti ẹ̀fọn láyè ní irú àìbádìdì ogun sí àwọn láyè ní àwọn ọmọ kéékèèké yìí náà ní ọ̀sẹ̀ sáré gbogbo ẹ̀yìn ọmọ ẹlẹ́yẹ kéékèèké ẹ lọ rí ẹ bọ̀ rí ìkó èkéjò ìkó ìkọ́ balabala ìkankan yóò ní ṣubú lù ẹ̀yin lè ṣẹ́gun balógun balógun ní ṣẹ́gun ẹ lọ rí ẹ bọ̀ rí. Ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀ ṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà ṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà bẹ́ẹ̀ bú wa o ẹ ò rọ́kàn wa bẹ́ẹ̀ rojú wa ẹ ò rínú wa ṣòro mọ̀ǹgà ojú ẹyẹ kan ń ta o. Ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀ ṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà ṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà bẹ́ẹ̀ bú wa o ẹ ò rọ́kàn wa bẹ́ẹ̀ rojú wa ẹ ò rínú wa ṣòro mọ̀ǹgà ojú ẹyẹ kan ń ta o. Ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. Bábé mi mọ ni àjẹní. Ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. Ṣé ẹ rí yàn kankan. àbórí ẹ bùkún
títí ẹbí rẹ ta ni fìtà níta lórí kéde kí ló dé bí akíyẹpọ tóbi tó rí bẹ́ẹ̀ járe táwọn bẹ́ẹ̀ bá láyé jẹ́ àwọn ìyá rẹ wo lórí bó bá tẹ̀lé mi tí bá fún ọ gbàjú èyí tó bí ọyọ lójú yẹn bàbá rí òkè lé alájà rí òkè. ihun tí mo wá sọ ní ìṣòro ti dé ebú. kò dé ebú àwọn ìyá rẹ tó bá rí. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wa ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa. ẹ fi mí lẹ̀ ẹ fẹ́ sọ mí mú ni. dákun mo forí ìyá rẹ bẹ̀ wọlé. ẹ kí lẹ̀ ń bẹ́ mi fún ṣé torí àwọn kinní tó kọjá. torí wọn ni. kí n fún kinní. ẹ wá ní wọ́n gbá níbo náà ń gbá a lọ. àwọn ìtẹ̀wé tó wà wájú náà ó rí kúkúrú bí kan tán ń gbá mọ́lẹ̀. ọba ń rí àwọn tí a kọjá bíi. bàbá bá ń ṣáájú ọmọ yìí abiyamọ nìyẹn ẹ bá ń ṣáájú ọmọ yìí ní ẹ bá abiyamọ nìyẹn. kí ló mú. dákun dìde àti ìfarakù dìde dìde ojú mi ojú mi àwọn kìíní ojú mi. irú wa yìí ìlà tó sọ̀rọ̀ tí wọ́n tó jẹ́ pé pẹ́kì ò ní gbé bẹ́ẹ̀ bá rúbò tẹ ẹ̀dẹ̀yẹ àjọ débi ẹ̀ lọ ni èmi. rántí èmi èrì yẹn àjọ débi ẹ wọlé sí mi tòkínní tòkéjì dàrúkọ ifá mi ẹ bọ́ mọ́ lóhùn ibi tẹ́ ẹ gbà rè ibi náà ni wọ́n wá gbà. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wa ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀ ṣòroṣòro màgàmàgà ojú ẹyẹ kan. ìdẹ́lẹ̀ ni mi ọmọ rẹ wà nínú ilé ọwọ́ mi lọ sọ́kọ ní àbọ̀ kọ́ bẹ́ẹ̀. adé ìwèrè wo ló fi sá kiri. ojú ẹlẹ́dàá rẹ wo ló fi tó ojú ẹlẹ́dàá kẹ̀kẹ́rẹ́ tó wọlé kò mọ́ wá gbogbo mi kò fi fọwọ́ sí ìyàn kan mi gbé wọ́n fún ọ. nígbà kan wọ́n fẹ́ mi nínú wa ní ìjẹ̀ṣà tó lọ kó fẹ́ fi yàrá orí burúkú ọwọ́ rẹ jẹ mí. ojú orí rẹ rẹ wo ó lọ ẹni wù. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wa ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. ọmọ okú ni mí ikú ayé kò gbọdọ̀ pa mí ọmọ àrùn ni mí àrùn ayé kò gbọdọ̀ gbé mi dè wọ́n ní tọ́rọ́tọ́rọ́ lè jòórè tọ́rọ́tọ́rọ́ lè jòórè bámọ́tẹ́ fẹsẹ̀ sẹ́nà sọ kó ta kankan lè wọ́n iná jó ni wàràwàrà bálọ́mọdé tó kó èsì síbọ̀ ọjọ́ gìrì sọ́kọ́ bá fojú kẹta ọjọ́ ní sọ̀pọ̀nà máa ń bo ẹ̀yin tí wọ́n wọlé kúlẹ̀ ní odidi kí sọ̀pọ̀nà bó yín o sọ̀pọ̀nà ti bọ̀ yín lẹ́ni. padà tani ń gbọ́ dájà rẹ̀ ń dùn níwájú àwọn tani àwọn ẹlẹ́yà bìyẹ bàgẹ̀bàgẹ̀ adé adé sí i lọ́rùn. ó tó yín ẹ̀yin ò mọ̀ pé ajé ò gbọ́dọ̀ jẹ yẹn gan ẹyẹ wọn ò gbọ́dọ̀ jẹ lẹkẹ túfà àjẹkájẹ tó bá bà lérí gé àjọ balẹ̀ ẹyẹ wọn ń kà ní. bẹ́ẹ̀ panu mọ́ ọ̀sán ló ní ọ̀sẹ̀ kankan ló ní kọ̀kọ̀ gbogbo ń tọ́ bá wí lónìí ọ̀rọ̀ ti rọ̀ mọ́. ẹsẹ̀ ilé wà ní o. kú tó ní kọ́tà kú wọ̀fá àbí wọ̀fá kọ́kọ́ lẹ́pẹ́ ìwòsàn rẹ̀ ọ̀pẹ́ gbé ìlú ìbàjẹ́ tó kọ́ lẹ́pẹ́ ìyá náà jẹ́ wọ́n gbé ọba ìjọ ìpínlẹ̀ kẹ̀dá wọ́n dẹ̀ bàkà ẹ̀jú burú dẹ̀. Balógun káàbọ̀ kúrì ọkọ̀ àwọn ẹlẹ́yẹ lónìí ọfojú kọkú ọ. kí lè wá sínú ilé mi ẹ fẹ́ sín sínkù ẹ fọmọ rí dórin ní
ẹ fẹ́ sí sínkù ẹ fọmọ rí dórí mú kí ni ẹ ń ṣe ń rí kí lẹ wá dé yìí. balógun panu mọ́ ọkàn àwọn ẹlẹ́yẹ lónìí òní làájókòó ẹ̀mí rẹ̀ pàtì ntọ́ ìwà rí òní lọ ráyè mọ́ òní lọ gbọ́jọ́ òní ẹ̀yẹ wọ́n lọ́wọ́ tẹ̀mínì lọ́wọ́ àtàkùn tó bá wù méjì àtẹ̀kan tó bá wù ọ̀kejì ni ó tẹ̀ ìdáyà. ìrẹ́ balógun ọ̀sẹ̀ ló ní gbogbo nǹkan abẹ́ sọ lónìí kọ́ mọ ọ̀sẹ̀ mọ́ ọ̀la kankan ló ní kọ́ mọ ọ̀kan gbogbo ọ̀bẹ ẹlẹ́jà sí dídú abẹ́ bù ọ́. kí ni ó sàwọn wọ̀nyí ṣé mi sì gidi ní. wọ́n fẹ́ fi kú ṣe fàjẹ́ ni. ṣé mi sì gidi ní ilé mi ẹ pọ̀. ọmọ bí tán bọ̀ ni. kí a ní í ṣe wọ́n rí. oyè mi ò ẹ ti jẹ́ tán ẹ ti ṣòfò dànù. èmi ni wọ́n gbẹ̀mí gbogbo yín. kúrẹ́kúta yín tó lóun ọ̀pàlẹ̀ ilẹ̀ ni ó sùn. kọ́ mi lẹ wọ́n rẹ̀ yín ga wọ́n rẹ̀ gbogbo òye yín dànù. ẹ kú gbé ọdẹ abáhùn òkété yín tó jẹ́sẹ̀ ó súnjọ́ ọkú rẹ̀ wájú ni ọwọ́ mi lẹ̀mí yan bọ̀ sí. bẹ́ẹ̀ni. kí ló ṣẹlẹ̀ kí ni gbogbo kí ló jẹ́ kí ni tó jẹ gan mo fẹ́ mọ̀ ọmọ yìí mọ̀ ń pẹ́ jẹ. kí ni mo fẹ́ mu ṣe sùúrù ṣe sùúrù. ẹ jèrè ìyá wa wọn ní wẹrẹ ntọ́ka wẹrẹ ntọ́ka wàrà ntàgbọ́nrín gbogbo ọ̀nà kẹtù lẹ́sẹ̀ tún ní ìpín náà wádìí bá fún ejò onú ó lọ́wọ́ bá pàgbé apá ní ọ̀sáyè ó lọ́wọ́ bẹ́sẹ̀ gbẹ̀sẹ̀ ní ọ̀sáyè ọwá lọ́wọ́ bá núgbé inú láàyè ní mọ̀ bọ̀ ìyá wa inú mọ̀ jìn o inú mọ̀ jìn odùfá tó jáde yìí ó gbé ní o gbè fún fọlọ́hún káwọ̀ tá lọ́rùn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ní ṣera rẹ̀ tí ń purọ́ máyé nǹkan ọmọ ṣèyàn lábẹ́nú kò ní mọ̀ pé owó ara òun ló ń fi fà á ẹ wò ó bí má sọ fún wípé omi ń jóná ẹbí mi ẹni kí n kéru rẹ̀ wá n ò gbọ́dọ̀ parọ́ fún yín n ò sì gbọ́dọ̀ fẹ́ kọ́ta náà fún yín ayé ò séyìn o àwọn àjẹ́ ọ̀dà ẹ̀ láàmú o ẹnìkan akóníkọ́ máa ń yán máa pọ́ ẹ jẹ́ o ọwọ́ ara ẹni la fi tún wà rẹ ní sí ẹ wò ó ọwọ́ yín lọ́wọ́ o ntí fàyín fi yé wa ni pé ní ẹ ti fi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ ẹ ti fi gba ètò ẹlẹ́tọ̀ọ́ ntí èsì tiyín ẹ wà mọ́yà ẹ sọ́ di tiyín ẹ wò ó ẹ dákun o mo bẹ̀ ní o ẹ tètè lọ rèé dá gbogbo tẹ bá mọ̀ pé gbà lọ́wọ́ ẹ̀yàn lọ́nà àìtọ́ ẹ tètè lọ rèé dá padà bí bẹ́ẹ̀ kọ́ ìyá wa yóò burú o késekése lẹ́rí o kàṣàkàṣà ń bọ̀ o ẹ ní sìnkú ọmọ o ẹ̀yin náà sì ní fẹ̀sẹ̀ ló gbà wàhálà ò ní jẹ́ tiyín o ẹ̀yin ìyá wa ẹ gbọ́dọ̀ tètè ṣe kínní kẹ ta ló fàmọ̀dò torí wọ́n ní tójò bá ń pa kan ọ̀rẹ́ gbogbo wa lè jíjọ ń pa o ṣé ẹ mọ̀ pé ipò tẹ́ ẹ wà yìí olórí ni ní tó bá sì ti ń ṣe yín ó ti ń ṣèlú ìdí nu tẹ́ fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ tètè rò ní kíákíá ẹ dá nǹkan oníkan padà o tọ̀ àwọn òṣèlú àwọn òrèlé o bí bẹ́ẹ̀ kọ́ yóò rújú yóò rújú débi pé agbára yín kò ní ká àyà dáadáa àwọn òrèlé o. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yẹ àwa àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ. ẹyẹ ẹlẹyẹ ẹyin ìyá ẹyin ayé ẹdá mi lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ gbà mí ni ṣé bẹ́ẹ̀ ṣe gbà mí náà lẹ ti ń gbà mí kí wọ́n máa fàdí kan pé mo wá sásá bẹ́ẹ̀ yín gan ẹ lọ gbà mí kí n wá mọ wá ọtọ mo wá ní ìsìn ẹ sì ń wòran inú mi nìkan lájọ ń gbé o
àbí kọ́lá jọ ń gbé ẹ̀rí tí balógun ṣe ẹ̀rí ẹgbẹ́ ẹ̀rí ọ̀dà yìí ṣe sùúrù ẹ̀yin ìyá kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú balógun ọ̀hún báyìí kí ni nǹkan tí ń ṣẹlẹ̀. ẹ dákun torí èmi ò mójútu rẹ̀ láì lóòótọ́ lọ sá lọ gbà wá sì ti gbà gbogbo tó yẹ káwọn ṣe. abọ́ gbẹ́gun ní abọ́ kò sọ àgbà abọ́ olúbọ̀bọ̀ tí lùbọ̀ bá bẹ́ẹ̀ nu kí ló fi fi àṣẹ tán. gbogbo nǹkan la fi gbé èmi ọmọ mi tẹ́ bá fẹ́ ṣe ní ẹṣẹ́ ọ̀dà ẹni sùúrù. náà bá sì wọ̀ kí n kó omi ẹgbẹ́ yín. àkùlé tó bá ẹyin múlẹ̀ wọ́n ní tó bá rú ni lójú àmọ́ àbílẹ̀ léèrè ọ̀yá ẹgbẹ́ òfà. orí adé mò ń gbé wá sáà nìyí. ọjọ́ bá lajú ọjọ́ afárayé bọ́ọ̀rù bá láwà yóò fara ẹ̀ hànlẹ̀ bá a bímọ tuntun tẹnu tọmọ ní gbé ìwò gbé arínúròdì olùmọ̀ràn ògbéni omi ríran tẹ́gá ọ làá wà kí ni tó fa gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ ní ìlú ìgbẹ́ kí ni balógun fẹ́ gbà. ẹ̀yin ìlú ọ̀rọ̀ ló délẹ̀ yìí o ogun takọtabo ni o ó ti tún ṣe rí dé o ṣé ẹ mọ̀gbà tó gun ti jà wá gbẹ̀yìn wọn ọmọ ìbí ọmọ yìí ń gbà náà lọ́hùn-ún àṣẹ o ayé bàbá mi lógun ti wáyé gbẹ̀yìn bàbá ṣe wá ṣe ṣe ọwọ́ tá a bá fi jẹ́ tógun yóò tún ní lọ́ṣẹ́ burú wọlé torí wọ́n ti má roko wá o. Adélé ẹ̀yin ìlú ogun àwítẹ́lẹ̀ wọ́n ní kì í parọ́ tó bá gbọ́n ẹ jẹ́ ká pa kété mọ́lẹ̀ ká mọ̀ bẹ́ẹ̀ á ṣe kọjú wọn o. ẹ̀yin èèyàn ogun takọtabo ẹ dákun ìlú wo gan-an ń lọ ṣẹ́gun takọtabo rí. ẹ jà máa dúpẹ́ fẹ́lẹ́dùà tójú wọn pàrọ̀ kàn ránṣẹ́ sí a ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn bọ́lù lójijì bí olè dé lóru tí wọ́n sì jẹ́ lóru pátápátá. ẹ̀rí abá tèmi ni pé ẹ̀jẹ̀ á lọ sábà balógun arógun yọ mo jẹ́rìí ẹ̀ tí a bá ti fi lè sọ fún tọ́ba ẹ kó àwọn ọmọ ogun jọ kẹ́tù sì dúró elédùn ọ̀sà látìlẹ́yìn fún ayọ̀ ṣẹ́gun. balógun ká lọ bá balógun kí balógun ọ lọ abiyamọ lèmi o gbogbo yín lẹ sì ti mọ̀ pé oyè tí mo jẹ́ nílùú ìyálọ́jà ni ẹ bá jẹ́ àpèrà wa ká kí Adélé síwájú kádélé bá síwájú gbogbo àwọn olóyè tó kù á sì tẹ̀lé. ọ̀sẹ̀ ìyálọ́jà ọ̀tún àti gbogbo àwọn olóyè. tẹ́ ẹ̀ bá ní sọ pé èmi àti ìyálọ́jà ti lọ́rọ̀ àjọsọpọ̀ àbọ̀rọ̀ kọ̀kọ̀ àbí mo kí n lẹ́yìn ṣé ẹ rí n tó sọhùn èmi ò bá ní mo fara mọ́ o torí pé kí ni mo lọ́mọ ọmọ mo sì láwọn mọ̀lẹ́bí tó ń bá mi gbé balógun àti ìṣètò ọkú ní ìsín o. ìyálóde ọ̀rọ̀ obìnrin ló ń sọ àwọ àti kejì ẹ̀ ọ̀rọ̀ obìnrin lẹ̀ ń sọ ẹ fọkàn ara yín balẹ̀ èmi ọ̀tún Adélé mo ti rí balógun a ti jọ sọ̀rọ̀ olóhùn ń lọ sójú ogun yẹn òun ń lọ òun bọ̀ òun sì ṣẹ́gun. Adélé ọ̀rọ̀ mi sí yín ó ní sọ fún yín tóun bá dé ó ní nǹkan tóun gbà lọ́wọ́ yín. bí balógun bá ti lọ dà torí èmi ti ń ro nǹkan mi o. ẹ má ro nǹkan mi fọkàn balẹ̀ ẹ jẹ́ ro nǹkan mi lọ́nà wo. èmi ti wò ó pé bí ogun takọtabo bá tún padà wọnú ìlú wa kí n kúkú gbalé ọkọ mi. ẹ bá mójútó ọ̀rọ̀ ìlú yìí ẹ mójútó. tó jẹ́ yìí ọ̀dà bí ọ̀dà bí kásùn tó bí ẹni ká bá gbogbo tó bá kóde kódà mo ti ta dání. èyí ń bẹ láàrin wọn àti Adélé ẹ jẹ́ ká ṣe bá wọn náà ẹ pẹ́ fún wa kò ní ṣe yín o. ẹ wá wò ó ọkùnrin mélòó lọ wá lónìí. Adélé gbogbo lé pé ẹ ní ìyálọ́jà mi. èmi ìyálóde gan. ẹ ṣeun nílé ayé ẹyọ kan náà tá a wá yìí bá a bá ti wá ṣoore tán a wà jókòó tì í
njó làwa ṣe yìí dà balógun orogún ọlọláyọ̀ ọbọláyọ̀ àwọn alálẹ̀ ilẹ̀ yìí sì sìn ọ́ lọ ó sì dé akẹ́rù akó gbogbo rẹ̀ fún onírárá pọ̀ ọ̀fẹ́ ọ̀nà mọ̀ mi nìwọ fẹ́ kọ́ fọ́mọ rẹ̀ abirùn irọ́ èèwọ̀ mi ò dìdì gbajúmọ̀ kọ́mọ mi ó wá lọ rè fẹ́ abirùn kò lè ṣeé ṣe kàkà kékìní wọn ṣakákò ẹkùn kálukú yà sọ́dọ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀tán ìjà ní dálẹ̀ ẹ wo ẹ gbalẹ̀ balógun lọ. ọmọ rẹ̀ abirùn ti ń gbé kiri tọ́jọ́ lójú tó rò pé òun bímọ lọ́mọ tó yẹ kán ti fi ṣàṣẹ dànù ẹ lọ bẹ̀ ẹ lọ rè kì mọ́lẹ̀ lóru ìkẹyìn. Adélé ẹgbẹ́ àmọ́ kẹrù ká mọ́ sì fọwọ́ kan ẹ̀mí ẹnì kankan yàtọ̀ fún ti ọmọ òun. ẹ mọ̀ kẹrù o èmi èyí jalè o ọmọ oníkan ọ̀dájú lèmi ọ̀dájú ọmọ ẹni ọ̀wọ́ o wòmí kọ́kọ́rọ́ kí n wọ́ kọ̀kọ̀rọ̀ bọ́ bá tẹ̀ mí lójú wọn tẹ̀ ẹ́ lẹ́sẹ̀. àfíèsí o. àfíèsí o. ọmọ abirùn tó jọ lójú ni ẹ lọ mú kẹyìn mo ṣetán láti dájú báyìí. àfíèsí o. ó yá ẹ̀ ń dé. àṣàrò ní gbé tiẹ̀ kó dúró ẹ̀yẹ́ ò máa fò lọ́nà. ó yá ẹ má gbé kankan bẹ̀ ọmọ rẹ̀ ń ti ń jọ lójú ọmọ rẹ̀ abirùn rọ́dọ̀rọ̀dọ̀ ọ̀hún kọ́mọ tèmi ọ̀dọ̀ fẹ́ abirùn. nǹkan tó dáhùn ọ̀lẹ́ ń tọ́ dáhùn wọn lórí burúkú ẹ̀dá. tí wàá yẹ kán dé náà àwọn ọmọ tá a rán níṣẹ́ abẹ́rẹ́ ìgbà tí mo ti rán ránṣẹ́ lónìí kí ló lè fà á tí wọ́n fi pẹ́ kí ni ohun tí ń ṣẹlẹ̀ gan-an. wọ́n ò dé àwọn tó lọ náà ní ọbọ ẹni lọ náà ní òde ẹni lọ lọbọ wọn ò dé abá mi hàn yín àwọn tó lọ náà ni wọn ò dé wọn ò bá sì dé ajẹ́ pé tí wọ́n bá wọn nù àti pé wọn ò tiẹ̀ dé. ọmọ ìgbé bọ̀ àwọn wo lè ní. ebi lélẹ̀ ẹgbẹ́lẹ̀. èèwọ̀ òkú láàfin. ẹ̀yin olóyè látọ̀dọ̀ bàbá wa balógun. ṣé balógun ló ṣe léyìí wọ́n sì kó táǹtì rè kí ló sọ pé ó dé. ẹbí adélé yín ẹbí léèrè. adélé bíbó bẹ́ẹ̀ ni àwọn wọn ti sọnù ẹjẹ àlọ ẹjọ lọ. ẹ wá gbé nǹkan yìí. ẹ palẹ̀ ẹ àwọn ẹ. Kéde adélé àbí kíni àṣewọ nìkà àṣewọ nàìjíríà tí ń gbẹrù yẹn tí wọn fi ń gbẹyàn láláìdá ọwọ́ adé ọ̀fẹ́ fún gbò ọ̀nkẹ́ gbẹgbẹ́ sáwà bí àṣewọ gala láìdá àṣewọ lọ̀dàlẹ̀ ìwọ nìkà ìwọ lè ké abájọ bọ́ bá ṣe mọ̀tàn wọ́n lè mọ̀ sí àwọn. Adélé akónijẹ̀bi ni ọ́ ọwọ́ afẹ́ fi bọ́ àlọ́wọ́ ká lè jẹ̀bi èmi ni wọ́n pè ká máa lọ jẹ̀bi ọwọ́ adé òun kalẹ̀ ojú rẹ̀ wá ń bọ́lẹ̀ ó rẹ̀ sí dá lóhùn. Adélé ṣọ́gbọ́n tọrọ ṣòro ní tàbí tá a dé yìí ṣó létí inú tó fi gbọ́rọ̀ lẹ́yìn kan lọ rè bẹ balógun kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ bọ́ ọ bá ti wá bẹ balógun tó bá ti gbọ́ o wákàtí àmọ́ bọ́ ọ bá kàn tán lọ́ọ̀ bẹ balógun ewu bẹ lóko ló ń gẹ. ẹni ẹlẹyẹ làwa o àgbà ni wá àwọn èsì jíjẹ bí àwa máa jíjẹ tó. ìbọ́lá mọ ogun a sì mọ ogun àwa ni tí ń tẹ̀yìn ayé bẹ́ẹ̀ ni à ń jíjẹ bí. ó tètè. bẹ́ẹ̀ ní òun fẹ́ ọmọ wa bí òun fọmọ mi mo kàn kéjì bẹ́ẹ̀ wá fún mi. ìka lọmọbìnrin yìí ọmọ pọmọ tiẹ̀ ọmọ rẹ̀ ọ̀fẹ́ abirùn ọmọ tiẹ̀ ẹ bá kúgbà tó kúrò èforí la kú fún ọ̀hún ṣé ọmọ pábìrún lọmọ rẹ̀ ńgbà náà àbẹ́yìn kọ́ rẹ̀ jẹ́gẹ̀ fún pé nítorí bá fẹ́ kó béèrè ó sì di ó béèrè ń tọ́ fẹ́ ọwọ́ nítorí pọ́mọ tiẹ̀ jábìrún tó bá jọ ọmọ tiẹ̀ lábìrún ṣọ́ọ̀pá ni ìkà ni ọ lẹ́yìn kọ́ lọ rẹ̀ bẹ̀bẹ̀ bó bá gbẹ́bẹ̀ gan ni bó bá sì kàn tí ò gbẹ́bẹ̀ láàrin ijọ́ méjì òkú lẹ́lẹ́dẹ̀ àtà
fún wọn gan bẹ́ẹ̀ ni. dákun ọmọ jẹ́ kọ́kọ́ ṣe ni wọ́n bẹ̀ ẹ́. bọ́bá wù ọ lọ bẹ̀ bọ́bá wù ọ má bẹ̀ àwọn àgbà ti wí tíya ó lè mú wa jẹ̀bi o torí ṣèkàṣèkà ni ọ ẹni ibi sì ni ọ kí ló dé tó ń ṣẹlẹ̀ yẹn dá láìda. ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹ̀wá o ṣùgbọ́n òrónú ẹ̀ ó lé lérìnwó ẹni agbójú okùn lé ó lè má jẹ ní àgbà àwọn ọ̀jálé onílé bó tiẹ̀ lẹ́yìn èrè ìwà rẹ̀ rèé o ọba ẹlẹ́sàn o ọba ẹlẹ́sàn o.